esu ton koli re sori ta ko ya de yin leyin ti wa nitori pe gbogbo to ba je unre ohun la wa o mo gbon ju ati ko mora ṣugbọn ti esu esu dakun de yin leyin wa o esu mo si wa ko mo si so mo eni kan kan amọ bi ti o ti nbo mo na ni ko ko pada si se won ni ebo kebo won ni ki hun igun aye tori pe eru karo won yen ki hun wa kan ma gbogbo bi n ta wa n ba lori kan gbogbo n ta ba ti o ti yori sibi dada lagbara ka bi so be ledua on ladra ta wa gba ori ni ojo isegun magbeyin bayi na lagba lede lo kuku ndo asegun ota reyin odi gbogbo wa patapata asegun ota a si reyin odi won leyin ologbo ki kale iyen o se bi ta won ota wa awo feyin won a feyin won alabi ade olowo ori anike on lo ko temi lati le se lede wa ohun ara ilu rock city 101.9 fm nilu abeokuta e karo Anika Jane no re ayadada lode ko lo ki wa pe e pojumo la ro yi e je wa bere si mu lokoko ijeji tori won ni okile akobu won ni won ni ki ra won be e won ni egbe awon ti won je oluko ni lawon ile eko ile to je ti gbugbu ise jadu orile ni Nigeria pe won da ise sile won ni idase sile won o da be ni pe o ti nfe ba nkan je lawon ile eko giga gbugbu ise kakiri ori ti Nigeria awon ti won je olukọ ni lawon ile eko ti gbogbo ise yen ti a mo si academic staff union of polytechnics asu ti won ti da ise sile latara wi pe ohun to wa laarin won ati ijoba apapo won mu adehun ise won si ni adehun alukawa ni eru olohun ni o ye ka mo mu adehun ise ṣugbọn ẹgbẹ awon ile ti won pe ẹgbẹ won wi pe awon fun ara won awon ile lajule ki talubo ko wo tori pe ogbara ojo ko so pe oni lewo o le lo ni gba fun awon ba ti wa wo ya npe oro mu lowe o da be ni pe o npe ojo ati laronu pe gbogbo awon kan ko fi be mu yes mo lawon ile eko giga ile to je ti gbogbo ise kaakiri lori awon idase sile awon olukọ ni ile eko giga polytechnics ti amọ si gbogbo ise kaakiri lori ile Nigeria awon kan o ti bere si polukuru musu lawon ile eko kaakiri e dakun nbo le to eko wa nbo lo wa yori ko omo to ye ku lodun merin lọdún mẹjọ mo la wa fẹ gba lori eleyi o se dana lori ọrọ eto ẹkọ naa lemi naa wa o amọ nibo ni mo wa sọlẹ si ọdọ rẹ Muhammadu Buhari ni o nibi to ti ṣatilẹyin gbọngbọngbọn fun gómìnà ìpínlẹ kaduna ìyẹn Erifai lori bi Erifai ṣe n gbero lati gbaṣẹ lọwọ awọn olukọ ti wọn kọju oṣuwọn ti o ni ìpínlẹ naa kini ka ti gbọ eleyi si latari idanwo ti ijọba ìpínlẹ kaduna ti wọn ṣe fun ọpọ awọn olukọ ẹyin olukọ ti wọn ni ka maa kọ ni amọ to tun jẹ wipe kini ka ṣe jẹgbẹ àwọn gan fúnra wọn ṣé abidi ni ká sọ wípé wọn lè kà ní àbí àwọn gan ò tiẹ lè yọ ìṣirò kúrò nínú káàrọ ọrọ pọ wọn lè yọ kúrò nínú ara wọn miskate ó dáadọ òun ni buhari bá ṣe àtìlẹyìn gbọngbọngbọn fún pé wọn Erifai mú wà lẹyìn rẹ o wípé torí ìpèníjà tó ti ń kojú ètò ẹkọ lórílẹèdè yìí ó ti pọ ju àfi ká ṣe kí ni a gbọdọ gbà fún o òun ni Erifai lọba ni ó dá o ẹyin olùkọ tó lé díẹ̀ ní 22,000 ni wọ́n sọ wípé wọ́n ṣe kí ni wọ́n lọ jókòó sílé wọn báyìí látàrí pé wọ́n kùnà nínú ìdánwò eléyìí tí ìjọba ìpínlẹ̀ kaduna ti ó ṣe fún wọn. Buhari bá ní wo mo wà lẹ́yìn ẹ̀jẹ̀ rẹ mọ́rin mo wà lẹ́yìn rẹ àbẹ́ńtà ní kó kí ni lẹ́yìn tó jẹ́ pé ẹ̀gbọ́n ló fi sọ́wọ́ olùkọ́ tá a ní kókó ni tí ẹ̀ sì mọ tí ó kọ́ olùkọ́ tí ó kà kẹ́kọ̀ọ́ kí ọ náà kù ló bá tán. Wọ́n lẹ́nu kan ní ògùngùn lórúkọ ọmọ rẹ̀ ń jẹ́. Ó ní láyé ọmọ òun iṣẹ́ ògùngùn gàgà ni. Ìwọ wá ní mo sọ. Ìwọ wá ní mo sọ ló mo sọ. A ti mọ̀ wípé bí àwọn erin méjì tí wọ́n bá ń ṣe gbọ̀ngbọ̀ngbọ̀n tí wọ́n bá ń jà ó yẹ kẹ́ ti mọ̀ wípé koríko bẹ̀ òun náà ni yóò kúkú fara káṣá. Torí pé bí erin bá kori ó yẹ kẹ́ ti mọ̀ pé ìkan yóò tẹ̀ fún kàní. Àwọn méjì òun ni a ti gbọ́ wípé ọta àpọn ó bà wọ́n lára lánàá níbi tí a ti rí ọlọ́pàá àti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n ti wọ̀ yá àjà pẹ̀lú ara wọn. Elédùà kó kúkú ṣàánú wa òun náà ni ọ̀rọ̀ eléyìí pẹ̀lú àdúrà tàbọ̀n gbà nítorí wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà báyìí ẹ̀ ń bá sọ pé ó yé òun babaláàrọ̀ ló pa. Lánàá lánàá gan tó yan ìyẹn ní ilé ẹ̀kọ́ gíga eléyìí tó jẹ́ ti àwọn tí wọ́n ń kọ́ nípa ìmọ̀ ọ̀gbìn Federal College of Agriculture eléyìí tó wà ní Mọ́ Plantation odò ọ̀nà àpáta nílùú Ìbàdàn ìyẹn tó jẹ́ olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá òun náà ni àwọn akẹ́kọ̀ọ́ òun tí wọ́n ti wọ̀yáàjà pẹ̀lú àwọn ọlọ́pàá
awon mejeji won bere si so orichirisi n ti won ba ni se be n to ni kaluku ba ni na o na ni o kulo ba awon olopa won ni won so pe won bere si le awon akeko yi pa awon akeko na ti won si so pe baba la ro le pa e le da wa duro e le mu wa nitori pe officer mu fu yin le mu ma do lai lai won ni ojo popuro ibadan si abe okuta lana eni ori yo odile ni aja 4 o koja 4 papa o da ni paja 12 iyen lo mu dosin o ni o bere si gbera tawon eyan ti won sare kijo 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 kiledu akusa nu wa ni won ni oporopo awon eyan ni won fara kasa nitori pe awon ti ota abon to ba awon ni won le so nitori pe en to kan o na lo kuku mo o la pati ko la pati baba tani ma ni kon duju alariwo ko hun gan ton yan ni du ibadan lana akeko atolopa won woju ara won ti won ni adan kan ki fe ju mede egbe ni awon mejeji won fe ju mo ra won pe wo su obi awon mejeji ba bere si le ra won olopa gboto akeko gboto n to ni kaluku won ni o na ni won kuku lo sugbon won nigba mi gba mi aja le ni bo won ni oju eh e aja fa na ni royin eleyi lo gbe halu haka ha ha o nini ti a ado lore kan ti o ti fa hila hilo ni ipinle Anambra oku bi ojo melo kan keto idibo wo sipo gomina waye ni ipinle Anambra ohun ni iberu bojo ti gbabe kan we pa ki le de o de nga ade lere kan ohun lo fe se gbu ayi amo la ni gbo eyan ba di kiri akita akita aja fo ere eni oriyo odile ni agbegbe ibi ti olu ile ise aje leto idibo to wa ni ipinle Anambra bakan na ohun ni won rowo to awon omo egbe Biafra ai won rowo to won won si se kini won fowo se kun ofin won fi mu won iroyin opo ju be lo kiledua o pese abo to gbopon daada si ipinle Anambra ohun langba ladura laaro yi nibi ti ado lorukan to ti fa kitikiti ni ipinle Anambra kiledua ko shanu wa ni run ado na kila gbe kila juna ina n dobere nla gota e wa gboro yi leyi laaro yi nitori pe arabi kore to mu awon obirin tin gbe lodo re nitori pe won ri awon yeri eti ati egbawo o si fo lori gbori e si bi gbosa gbawon oko oko gbawon arabi kore eleyi to so pe won ti mu ile ise olopa won ti ki mole ti won koko re ni mo tun ayo ajade eleyi ti won mu ni ijesa tedo iyen ni suru lere ibi ti to te wa lowo pe omo eni to n gbe lodo re iyen debora omodun metala matthew debora matthew to je omodun metala to si mo to se be to fo lori latara pe kini debora ibo ni yeri eti mi wa egbo owo yi nbo lo mu si mommy emi ko ni mo mu boya ile sowo e sibi kan sowo kini sibi kan ki se mi ile iso olopa awon ti wa kerabi na mole tori pe be bawo o ti se debora o na debora ni na kuna debi pe ka ku ni debora matthew lo ba bere si ki egba mi mommy emi ko ni mo mu egba mi mommy emi ko ni mo mu gbogbo awon omo to n gbe lodo ti na be tin se won se ku se nu kiledu akusa nu wa ejo nbe lorun arudake ejo nbe lorun arudake won ti na matthew bi pe ko ku iyen debora matthew omo odun metala nitori pe en to n gbe lodo re oga re olohun wa yeri eti ati egba owo se matthew lo wa ku abu nko o wa ye ki won so lori abebe ko o da baba so pe omo o da omo o da omo o da se a wa da omi iwe pẹlu ọmọ nu ni baba ti iwe tori pe ọmọ naa kele di wa sa lo oya oya ta ba ni ka ko ta po owo yi fun o se se ko ya were o se se ko po le ma pe ma awo si fe ko ri be fun fe ko ri be fun en to fun si ta lo ni do so re yi laaro yi ẹni tó jẹ alága ìgbìmọ ti iléeṣẹ àrẹríàn tí ó rí sí ìwà ìbàjẹ lórílẹèdè yìí ìyẹn ọjọgbọn sàgẹ tó tún jẹ agbẹjọrò àgbà òun ló sọrọ lórúkọ ìjọba àpapọ láàárọ yìí ó ní ẹ wò ó ṣe àrí olófòfó ni wizzyblower tó fún fòfófó ó yẹ máa bọ nílé kò yí owó 13 bílíọnù kan wà níbẹ̀ ó yẹ wá kó ọ̀nà ẹni tó sọ bẹ́ẹ̀ ni ìdí tó àwa ṣe fún lówó tó yẹ kó gbà ní wípé a fẹ́ kó yá wèrè nítorí iṣẹ́ rówó yìí pọ̀ jù fọjọ́ orí ẹ oníbàbá ní ká kó lè lọ́wọ́ tán lẹ́ẹ̀kan ṣo ó ṣe é ṣe pápálọ ẹ̀ má pé mọ́ àbí láàrin oṣù kan sóṣù méjì kó ti náwó náà tán fìyàfìyà ìdí rèé tá a ṣe wò wípé yóò mọ gbà díẹ̀ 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 bó ti ń gbà kó sì mọ omomi sí i bó ti ń gbà kó mọ omomi sí i kọ́pọ̀lọ rẹ̀ lè máa pé dáadáa pé ṣùgbọ́n tá a bá kó owó tó tó 860 million naira.
pe ka wa na o ki ka wa na o se mo de lo fofo ah to si do e ba ko le lo ko se sa ko ba ko le lo lo kan se gbi o ni e ri le ba ko ro pa le ko fe lo su se e ni ro sa ka ni lo go ta tu wa Allah wa cha nu wa na e lo yi ka mo fi kadi e turi akoko wa iroye le yi o ba ni lokan je pupo pupo a ni gboro ya buru agboro lo tori won ni oju asakiri bi won ni ta won ni ki ran won ni oju waju won ni ki pa nbe ni teyin won ni o ni pa pe arabere ko re to je pe lojo kan na ni oko re ati omo re na ni oku arabere yi omo ogota odun ka pe oko re ni elin odiazo ni ati gbo pe o padanu oko ati omo lojo kan na kilo wa fa omo ile ise olopa ni ipinle edo awon ni won je kiro ye nko teyan lowo ibi ti ati ri eni to je alamojuto won le se olopa ni ipinle edo ti apoko re ni baba tunde kokumo to ti ranse pe awon vigilante ati awon olopa to n so agbegbe ohun ni pe e wa kilo fa ti le firi be won ni omo arakunrin ohun eleyi to je pe bo ti gbo pe baba re o ti gbe mimi lo wa gbiyanju ati mo sare lole ni owo nkan bi asale to ni ko ko so awon vigilante gbonbe ah e mo binu gbonbe gbonbe iwo ta ni gbonbe ko ba gbiyanju ati duro ko si sala fun won won ba da kini ti bi sakambo o ni won ba da bo lese kese lo won na ti ku baba ti ku le awon gbiyanju ati sare lole mo ku loju ona eh ka de se lo eledua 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 jo o jo o abi ko ye abi ko jo abi ko ye sanu wa ma ja ku ku gbona eh ma ja ka ku no tori leyin o ti fe bo si akun e ma mo ti le ku ya wa laaro yi bi taaro yi to ba dun mo yin e si je ka tu pade laaro la lagbara ka bi so be eledua atemi ataya mi ateyin te mo ngbo wa te le se ke mo gbo wa adura yin yo mo gba lori wa adura olohun yo si mo gba lori gbogbo wa egun ati osin mojo se pepe ni ajo lajo se pe olojo segun a segun ta re yodi alabi ade olowo re anike ire o anike ate ina re ya dada lord e ko lo nda gbere fun wa wi pe iku ojiji o ni fede ni kankan wa se gbogbe la se yodi mare e ma ya se o